nígbà tó wí báyìí tán gbogbo wọn gbójú sókè wọ́n sì rí mi. Oníjóńjó aláyọ̀ ń yọ̀ wọ́n ń dámúsò nítorí mi, wọ́n fẹ́ pa mí jẹ. Ibi tí wọ́n ti ń pa èrò bí wọn yóò ṣeré mi lulẹ̀ ni mo rántí oògùn mi kan báyìí, egbé ni orúkọ rẹ̀ ń jẹ́. Mo bá sà á wéré, mo bá ara mi nínú yàrá mi nínú ilé. Egbé ti gbé mi dé inú yàrá mi. Nígbà tí mo jókòó pẹ́ díẹ̀ tí ojú mi wálẹ̀, tí mo wá rí i pé inú yàrá mi ni mo wà, ojú tì mí, mo sì wí fún ara mi pé ǹjẹ́ ìtìjú ńlá kọ́ leléyìí? Èmi tí mo ń pe ara mi ní ọdẹ, ìgbé àkọ́kọ́ tí n ó kọ́ lọ lẹ́yìn ikú bàbá mi náà ni mo tún sá padà sílé yìí. Èmi tí mo ń pe ara mi ní ọdẹ, ikú yájẹ̀sín lọ, wọ́n tún padà sínú igbó náà. Sí àkàrà ògùn ní orúkọ mi. Àjẹ́ tí ó bá ní òun máa jẹ mí, eyín rẹ̀ yóò ká. Oṣó tó bá sọ pé òun rí mi, ìbọn mi yóò pa á jẹ. Iwin tí ó bá sì fi ọwọ́ pa idà mi lójú, idà mi yóò gé e. Bí o bá mú oúnjẹ lọ sí ẹnu, yóò tún padà. Èdùmàrè jẹ́ kí n padà dé ilé dandan. Bí mo ti sọ báyìí tán, mo sa oògùn kí egbé tún gbé mi padà. Wéré ó sì gbé mi, ṣùgbọ́n dípò orí igi ẹ̀ẹ̀kan nì, mo bá ara mi lórí igi ọ̀pẹ tí èmi ti ìbọn mi lọ́wọ́. Gbogbo ẹ̀gún ọ̀pẹ sì bẹ̀rẹ̀ sí gún mi lára pìnpìnpìnpìn. N kò pẹ́ púpọ̀ lórí ọ̀pẹ yìí. Nígbà tí òjò bẹ̀rẹ̀ sí rọ̀, ó pa mí, etí mi fẹ́rẹ̀ di. Nígbà tí ó kù díẹ̀ kí ilẹ̀ mọ́ ní ọjọ́ náà, bí òjò ti dá tán ni mo sọ̀kalẹ̀. Mo mú ìsáná mi níbi tí mo fi pamọ́ sí nítorí òjò. Mo sá a, mo sì dá iná sí ìdí ọ̀pẹ náà. Mo bó ìwọ̀ ọrùn mi, mò ń fi ra iná kí ó bàa lè tètè gbẹ. Láìpẹ́ ẹ̀wù náà gbẹ. Mo tún bọ́ ṣòkòtò mi, mo tún fi ra iná. Láìpẹ́ òun náà gbẹ. Lẹ́yìn eléyìí, mo sun iṣu kékeré kan jẹ. Nígbà tí mo sì jẹ tán, mo ki ìkòkò mi bọ ẹnu. Mo sá iná sí i, ó sì ń rú èéfín túbọ̀. Ọkàn mi wá balẹ̀ dáadáa. Ibi tí mo ti ń mú ìkòkò yìí, tí mo ń gbádùn ara mi, ni mo ti gbọ́ tí ẹnìkan ń kùn yunyunyun lápá ibi tí igi àwùsá kan báyìí wà. Nígbà tí mo sì bẹ ojú wo ibẹ̀, mo rí ọkùnrin títóbi dúdú kan. Ó ń kùn wípé àwọn olóòórùn wọ̀nyí dẹ́hùn, wọn ò ní jẹ́ kí olóhùn ara sinmi. N kò ti wẹ̀ wo ibẹ̀ lẹ́ẹ̀mejì. Mò ń já ìkòkò tèmi lọ́dọ̀ nítorí tí mo mọ̀ pé ẹbọra inú àwùsá ni. Nítorí ìkòkò mi ni inú ṣe ń bí i. Àwọn iwin kò fẹ́ òórùn rárá. Nígbà tí mo mọ̀ pé ó túbọ̀ ń kùn, mo wá kọ ojú sí apá ọ̀dọ̀ rẹ̀. Mo wá tú èéfín sí i. Inú túbọ̀ bí i. Ó bá bẹ̀rẹ̀ sí bú mi. Ó ní aláǹkọrí, òkú òórùn, bójú kò ní wẹ̀, bójú àgbẹ̀ kò ní nùdí, gbogbo ara rẹ̀ ń dà òórùn pani, eyín rẹ̀ gbogbo pọ́n kankan. Nígbà tí mo gbọ́ bẹ́ẹ̀, inú bí mi. Mo kọjú sí i, mo sì wí pé ìwọ yìí ó tún ń bú ènìyàn láyé yìí. Wo abara dúdú fafa, ìwọ bí òkú ọ̀pọ̀lọ́ yìí. Bí ìwọ kò bá ṣọ́ra níbi tí ó wà ní, n ó da iná mọ́ ọ lórí gbà o. Nígbà tí mo wí bẹ́ẹ̀ tán, kò fọhùn mọ́. Ó yí ojú padà, ó ń lọ, ó sì ń pòṣé bí ó ti ń lọ. Ó yà mí lẹ́nu pé
bí òjò ti pọ̀ tó lóru ọjọ́ nì, bí ilẹ̀ ti ń mọ́ ni òòrùn tún yọ. Òòrùn náà sì ràn súlẹ̀ ọjọ́ náà. Nígbà tí ó tó ìdákọ̀mu ni mo gbé ìbọn mi tí mo sì mú àpò ọdẹ mi, mo fi kọ́ èjìká mi. Ó di inú igbó, mò ń wá ẹran kiri. Mo rìn títí n kò rí ẹran pa, n kò tilẹ̀ rí kí ẹran kan kọjá, àfi ohùn ẹyẹ tí mò ń gbọ́. Àṣé n kò tíì dé apá ibi tí àwọn ẹranko wà ni. Nígbà tí ó pẹ́ díẹ̀, mo dé ibẹ̀, mo sì rí àwọn ẹranko, wọ́n ń sá kiri. Inú mi dùn púpọ̀, mo sì jókòó, mo tún ìbọn mi ṣe. Lẹ́yìn èyí ni mo dìde, mo já ewé há ẹnu kí àwọn ẹranko ṣe bí igi ni mí. Mo wá dúró sí ìhà igi kan, mò ń ṣọ́ àwọn ẹran. Àkókò tí n bá rí wọn pa gan-an ni mo ṣàdédé rí abàmì ẹ̀dá kan tí kò ga ju ìdí mi lọ, tí ó gbé ẹní kékeré kan lọ́wọ́, tí ó sì bẹ̀rẹ̀ sí í kùn. Bí ó ti ń kùn yìí ni omi ń bọ́ lójú rẹ̀, tí ikùn sì ń yọ ní imú rẹ̀. Kíkùn rẹ̀ náà ó sì ń lé àwọn ẹranko lọ. Mo tilẹ̀ kọ́ ṣe bí yóò tètè dákẹ́ ni, ṣùgbọ́n dípò kí ó dákẹ́, ṣe ló túbọ̀ ń kùn sáá. Nígbà tí ó sì pẹ́ díẹ̀, ó máa ń sọkún, a sì máa ké igbe ńlá. Gbogbo àwọn ẹranko wọn a sì máa sá lọ. Nígbà tí ó pẹ́ tí n kò lè fara da kíkùn rẹ̀ mọ́, mo bá kọjú sí i. Mo wí tìbínú báyìí pé, ẹ̀yin mi wọ̀nyí, ẹ mà ti ẹ̀ bàjẹ́ o. Ẹ̀yin tí ẹ̀ ń ṣe ikùn nímú wọ̀nyí, kí ló máa ń pa ọ́ lẹ́kún gan-an? Kí ló tilẹ̀ máa ń fi ẹni ṣe? Bí o kò bá tètè dákẹ́, n ó yin ìbọn pa ọ́. Nígbà tí mo wí báyìí tán, ó wò mí bí ẹni pé kò tilẹ̀ bìkítà fún mi. Ó wò mí pẹ̀lú ojú burúkú, ó sì wí báyìí pé, báyìí ni ẹ̀yin ọmọ aráyé máa ń ṣe, ẹ̀yin aforesú ní í ṣe. Àwa máa ń wò yín ni, ojú yín ò gbébì kan, ẹ̀ ń bá kílàhílo ayé kiri. Àwọn tí wọ́n bá rí jẹ nínú yín, wọ́n á máa wá ipò ọlá, wọ́n á fẹ́ máa jayé ọba. Wọ́n á gbàgbé pé ọmọ ìka ọwọ́ wọn kò dọ́gba. Ṣùgbọ́n bí ìwà ẹ̀dá yín pẹ̀lú, ọkàn yín kì í balẹ̀. Ẹni tí inú rẹ̀ bá dùn lónìí, àwọn ènìyàn rẹ̀ kò ní sinmi lọ́la. Òní ikú, ọ̀la àrùn, òní ìjà, ọ̀la àìrójú, òní ẹkún, ọ̀la ìbànújẹ́ ni ọmọ aráyé ń bá kiri. Nígbà tí àwa bá sì ronú nípa ti yín, àánú yín á ṣe wá. Àwa á máa sọkún nítorí yín, ikùn á sì máa yọ ní imú wa. Ṣùgbọ́n dípò kí ẹ̀yin máa fẹ́ràn wa, kí ẹ máa jó kí wa, kí ẹ sì máa yọ̀ kí wa, ẹ̀yin á máa fi ẹní wa gàn wá, ẹ máa fi ikùn imú wa bú wa, ẹ máa sọ̀rọ̀ bí ìyà, ẹ sì máa sọ̀rọ̀ bí ẹ̀gbin. Ẹ máa wí nípa tiwa pé omi lójú egbére.